Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n dé pẹ̀lú àkíyèsí. Wọ́n sọ wípé ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ẹ̀kẹrin Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní ń jẹ́ Abíóyè. Ìgbà ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá ìbọn. Ǹjẹ́ a gbọ́wọ́ èyí rí? Tí a bá gbọ́ rí, ǹjẹ́ ó yé wa? Tó bá yé wa, ǹjẹ́ a ṣàkíyèsí ìlò rẹ̀? Ìgbà ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá ìbọn. Tí a bá wò ó bẹ́ẹ̀ ni, àṣírí ò sí nínú òwe yìí. Ohun tó dájú ni wípé ẹni tó lànà lè má lè ní, bẹ́ẹ̀ sì ni ẹni tó lòní ó lè má jẹ́ òun ní ó lọ́la, torí pé Ọlọ́run ọba mi ó ṣètò ilé ayé ní ṣísẹ̀ntẹ̀lé ni. Ní ìgbésẹ̀ ni Ọlọ́run ọba mi ṣe ètò ilé ayé. Nítorí náà ńkọ́, tí ayé bá fì sọ́dọ̀ rẹ lónìí, ṣayé rere. Ipò tó wà lónìí, ẹnìkan ló wà ń bẹ̀ lánàá. Ohun tó sì dájú ni wípé ọ̀tọ̀ tún lẹni tí yóò wà ń bẹ̀ lọ́la. O fẹ́, o kọ̀, tó o bá kọ̀, tó o fi ipò kalẹ̀, ipò ó fi ọ́ kalẹ̀ lọ́jọ́ kan. Rántí wípé èèyàn tí o fi kalẹ̀ nígbà tó ń gun àkàbà lónìí, ó lè jẹ́ pé nígbà tó o bá ń sọ̀kalẹ̀ lọ́la, òun ni ó pàdé tó ní ó mọ gòkè lọ. Ṣùgbọ́n kí ni tí o gbé orí òkè yẹn ṣe ni yóò jẹ́ àtúbọ̀tán fún ọ lẹ́yìn wá ọ̀la. Ìgbà ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá ìbọn. Lédè míì, Yorùbá sọ wípé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá bákan náà ni. Pé o lówó lónìí kò ní pé ó tún lówó lọ́la. Pé o ò sì lówó lónìí kò sọ wípé o ò ní lówó lọ́la. Gbìyànjú láti ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ọba, nítorí wípé kò sí ohun tó wù tí à ń là kọjá kò lọ títí ni. Ohun tó wù kó máa ṣẹlẹ̀ sí ẹ̀dá fúngbà díẹ̀, nítorí pé ilé ayé gan fúnra rẹ̀ fúngbà díẹ̀ ni. Máa rántí wípé ìgbà ò lọ bí òréré o, ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ìwọ ọ̀dọ́ tó tètè jí sí ọ lọ́wọ́, lówó náà rè. Yorùbá ní pé àlejò lówó, lóore. Ìwọ àgbàlagbà tí owó wà lọ́wọ́ rẹ, lóore. Nítorí pé lọ́jọ́ kan, ìgbà ó tún sún kúrò lọ́dọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni ilé ayé rí. Ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ẹ jẹ́ ká ṣayé rere. Ẹ jẹ́ ká ṣayé rere. Ipò kan ò wà fẹ́nìkan títí láéláé, nítorí pé ilé ayé fúnra rẹ̀ kò wà títí láéláé. Ibi tá gbé péréte mọ́ nù fún tòní. Ẹ̀kẹrin Ọlámídé ọmọ bàbá tí ń jẹ́ Abíóyè. Ẹ subscribe sí YouTube channel mi Ọlámídé Ọlábàtà. A ó gbádùn ara wa dáadáa. Èdùmàrè ọba kò ní fi ẹnìkọ̀ọ̀kan wa sílẹ̀. Ìgbà rere yóò sì yí kan ẹnìkọ̀ọ̀kan wa. Títí ìgbà míì tá tún pàdé. Ẹ̀kẹrin Ọlámídé, ire o.